Akọ ọdún bàbá ó ẹ ṣeun sá. àásọpọ̀ ìlàyé. Ẹ bá sọ bẹ́ẹ̀ ṣe jẹ́ fáwọn tó wò yín sá. Orúkọ mi ni Àràbà Ifálérè Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọlá kejì tí mo jẹ́ Àràbà Olúṣẹ̀ṣe ilẹ̀ Ìbàdàn. Mo jẹ́ gbákejì Àràbà àgbáyé. Ẹ ṣeun bàbá wa sá. Ẹ ti bá a sọ fún wa tó ṣẹlẹ̀ lédè fún wa sá. Ọdún Ifá àgbáyé la wá ṣe ní Òkè Ìtasẹ̀ ní èní yìí. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ báwo ni ètò ọdún yìí ṣe máa ń lọ sá fún àwọn Yorùbá tó mẹ́fọ̀ọ́ pa ẹ̀? Bí ètò ọdún yìí ṣe ń lọ, wọ́n ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ kan wá. Wọ́n bọ Ifá Ọ̀nìrìṣà yún Ifá Ilé-Ifẹ̀ tó ká tó wá bọ Ifá àgbáyé. Alẹ́ àná la wọ Ifá àgbáyé tá a bọ́ tá a dé ojúbọ àwọn òòṣà kọ̀ọ̀kan. Èní ìjọsìn la ṣe ní àárọ̀ yìí ó di alẹ́ mọ́júmọ́ ọ̀la ká tó wá dáfá àgbáyé láti mọ bó lọ́dún yóò ṣe rí. Ẹ ṣeun bàbá. Ẹ jẹ́ sọ àǹfààní tí ọdún yìí jẹ́ fún àwọn ọmọ Yorùbá sá. Àǹfààní pọ̀ nínú ọdún yìí fún àwọn ọmọ Yorùbá. Àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún bó ṣe sọ wa látẹ̀sìn dọdún yìí. Ẹ rí i pé bí ogun ṣe ń jà káàkiri àwọn apá kan nílẹ̀ Nàìjíríà, ẹ rí i pé bẹ́ẹ̀ kọ́ lórí nílẹ̀ wa. Ǹjẹ́ òjò rí bẹ́ẹ̀ náà ni pé gbogbo àwọn táwa ń fún lépo, táà ń fún ní ẹ̀jẹ̀ ewúrẹ́, táà ń fún lẹ́jẹ̀ àgùntàn, gbogbo náà ni ẹ ń ṣe ààbò láti jẹ́ kí gbogbo ẹ̀ dẹ́rọ̀. Bó tiẹ̀ bá ó yeyeye níbì kan yóò sì tún dẹ́rọ̀ náà ni. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ a rí pé ẹ jẹ́ kan lára àwọn babaláwo tó kọ ìwé Ifá tí gbogbo ayé mọ̀ káàkiri àgbáláyé. Bẹ́ẹ̀ni. Àwa rí pé ìwé ìyá àti ìtàmọ́sà ẹlẹ́ṣẹ̀ lè sọ fún wa ń pa ìsà. Mo lè sọ ń pa rẹ̀. Ṣé rí ìwé mímọ́ ẹgbẹ́ ẹ̀sìn àkọ́dọ̀ Olódùmarè? Akọ́ kí gbogbo ọmọ Oòduà ká lè bá àmọ́ pàtàkì Ifá ni, ká lè mẹ̀kọ́ tó kó sínú, torí wípé bí àwọn ẹlẹ́sìn àjòjì ṣe máa ń sọ nípa Ifá bí kéèyàn orí babaláwo kọ́mọ̀tì ẹ̀ lékí ni. Ṣùgbọ́n tá a bá kọ̀wé yìí bẹ́ẹ̀ náà rí kà wá lè rí pé rere ni. Ìgbàtọ́mọ Yorùbá ti ń kà á, mo kọ́ nínú rẹ̀ wípé gbogbo ẹni tí ó gbé ìṣẹ̀ṣe ga kó Olódùmarè ó gbé ga. Ẹ rí pé mo rẹ̀ ti kọ̀wé yẹn 2014 lọ kọ́kọ́ jáde, yàtọ̀ sí èyí tí wọ́n jí gbé mọ́ mi lọ́wọ́ ní 2008. Ìgbà tó jáde ní 2014 ó yí àwọn èèyàn díẹ̀. Nísìnyí ọ̀pọ̀lọpọ̀ ti kà á, wọ́n ti mọ pàtàkì rẹ̀, wọ́n wá ń béèrè ẹ̀. Ṣùgbọ́n òkè ìṣòro tá a ní níbẹ̀ náà ni owó. Ìgbà tí mo tẹ tàkọ́kọ́ yẹn mo ná bíi 3 million kọ̀wọ́ 4 million. Ṣùgbọ́n ìgbà tá a padà fẹ́ tó ṣe nísìnyí wọ́n ń béèrè 22 million lórí ẹ̀. Èmi gan wá ń béèrè pé 3 ṣe di 22. Wọ́n ní ìkíní tí mo fẹ́ tẹ̀ pọ̀. Èkejì ni wípé dọ́là nígbà náà 300 naira. Lẹ́ni ìsìn dọ́là ti ń lọ oko 800. Ìwé táwọn ó sì fi tẹ̀ wọn ò ṣe Nàìjíríà. Pé ìpèníjà ta nínú iye owó yẹn ló jẹ́ kó lọ díẹ̀. Ṣùgbọ́n wọ́n ti ń fi mí lọ́kàn balẹ̀ pé ó yẹ kó wà lágbo yìí. Wọ́n ti wá fi mí lọ́kàn balẹ̀ pé on the 15 oṣù kẹfà yìí pẹ̀lú àṣẹ Olódùmarè yóò jáde. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ àwọn ọmọ Yorùbá kan wà lórí ètò a máa ń ṣe, wọ́n máa ń sọ pé kí ló dé wọ́n ṣe ń kọ ìwé Ifá ní òyìnbó, a lè rí káwọn ìwé Ifá kan wà ní òyìnbó. Ẹ jọ̀ọ́ kí lè sọ sílé ìsàwọ̀bà. Iṣẹ́ rí jẹ́ bí ń tukọ̀ ìwé Ifá lóyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń wo owó. Ọ̀pọ̀ míì náà ń wò wípé ọ̀pọ̀ ọmọ òyìnbó tó nífẹ̀ẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe wọn lè dá Yorùbá kà. Ọmọ Yorùbá míì gan wà tí ó lè dá Yorùbá kà. Fún àwọn tẹ́ wò mọ́ ńlá tó fi ṣe Yorùbá nù. Wọ́n ti ń béèrè èdè Gẹ̀ẹ́sì lórí ìwé tá a sọ̀rọ̀ yìí náà. Àmọ́ ká tó ta ìgbéràgùtàn, ká tó fáwọ̀ gbéyàwó, ká tó bímọ, ká tó sọ ní ọ̀wọ̀ lẹ́yẹ. Ìka àfábẹ́là náà ọmọ kùtè rìn. Ìtọ́ ń bẹ níbẹ̀ pọ̀ náà ni òtí ìjọ náà jáde lédè òbí. Ẹ ṣeun bàbá wa. Ètò wa sọ fún àìjẹ́ Ifá wà fún àwọn ọmọ Yorùbá nìkan ní àgbègbè àgbáláyé ló ní ẹ̀tọ́ láti sọ Ifá. Gbogbo àgbáláyé ni Ifá wà fún. Àpẹẹrẹ tí ìfihàn yìí tẹ́ mọ̀ pé gbogbo àgbáláyé ni Ifá wà fún. Nígbà tí Jésù ó dé sórílẹ̀-èdè wọn ní Júù, ọba ẹ̀sìn àbáláyé. Nígbà tá náà bí ó dé Árábù, ọba ẹ̀sìn àbáláyé. Kẹ́rí wípé kìí ṣe pé àwa la ṣẹ̀ṣẹ̀ mú lọ́bẹ̀. Ó gbòòrò sí ni.
ẹjọ́ àwọn kan tó wá sọ fún wa wípé ká má jẹ́ kí àwọn àṣírí àwọn bàbá wa kó wá kó lọ síta ẹjọ́ kílẹ̀ lè bá wa sọ sílé ìsà bí àṣírí kan wà táàfẹ́ kó jáde ní àbí ó wà fún. àṣírí ò sínú bá méjì àgbọ̀ kò sí méjì àgbọ̀ nù fà torí pé nǹkan mọ́lẹ̀ ni nígbà tí odùfà ìgùn díẹ̀ ni ọ̀sẹ̀ tùá olórí òkú òní ná èèyàn mẹ́sẹ̀ òṣìkà lọ́nà àìlóbìnrin ò ṣeé dákẹ́ lásán ó tó ohun tí gbogbo ọmọ aráyé bá ní gbọ́ adúbá fún mọ́lẹ̀ ojúkọ̀ tó àbù fún gba mọ́lẹ̀ ojúkọ̀ sí wọ́n ń gbógun lọ àdá eré mi wọ́n débẹ̀ ògún fọ́ bí igbá mọ́ wọn lọ́wọ́ ògún ya pẹrẹ bí aṣọ ògún là gàrà bí àwò wọ́n wá ń bọ̀ lọ́nà odò ń gbé wọn lọ Ọ̀rúnmìlà wá ń bọ̀ lọ́nà ọba àpá àwo òtẹ́gún ọba ìrókò àwo ògbọ̀nà ọba ìráyè àwo àjọbọ wọ́n ní k'Ọ̀rúnmìlà jẹ́ ọjọ́ múlẹ̀ káwọn ó gbé fo odò ó ní. ẹ̀ka ní àgàgà tó fẹ́ gun ara ẹ̀ díhàn díhàn tí ọba odò máa gbẹ́rẹ́rẹ́ méjìdínláàdọ́ta wọ́n ní ojúlé agbẹ́rẹ́ rẹ̀ pé bí òpé ó ló pé pérépéré bí iṣu apépe ọlọ́mọ àwọ̀ ẹ̀gbá ń bẹ́ ẹ̀gbá ọlọ́ẹ̀gbá bí ògòdògòdò rà ẹ jẹ́ kọ́kọ́ yọ ohun tí mo fẹ́ sọ ń bẹ̀ yẹn àwọn márùn-ún wọ́n mú abẹ́rẹ́ méjìdínláàdọ́ta that is 48 times 5 equal to 240 ẹ̀rí gbọ́dọ̀ gbé sáyẹ́ǹsì síbẹ̀ yẹn so gbogbo nǹkan ní ìfáfá tán kò sí nǹkan tá a fẹ́ fi pamọ́ nù fa ṣùgbọ́n àwọn bàbá wa máa ń wò pé ọmọ yóò ti tó kẹ́kọ̀ọ́ yìí kọ́sọ́ ọmọ tí yóò tó kẹ́kọ̀ọ́ ọmọdé mélòó láwa yìí náà láti oyún inú láti wà ń bi pé báyìí láàṣẹ báyìí láàtẹ̀ so kó lódùmarè méjì ọba jẹ. ìmọ̀ràn fún àwọn ọmọ Yorùbá nípa àṣẹ̀ṣe ni wípé ẹ má jẹ́ kí wọ́n tàn wá mọ́ wọ́n ní àmọ́bọ̀ òkè wọ́n lókè ọ̀dà gbogbo kìrìsìtẹ́nì ló ti di òkè kìnní kan òkè kìnní kan wọ́n sì lẹ́yìn ọmọdé bẹ́ẹ̀ wọ́n ní ẹ má bọ Ọ̀ṣun gbogbo wọn ni wọ́n sì ń lo odò sọmọ yìí pé ìyẹn ló fi yẹ ká mọ̀ yìí pé ẹ̀kọ́ ni wọ́n fi ń tanná fún wa ká má jẹ́ kí wọ́n tàn á jẹ kí wọ́n má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ ẹni tó bá ti sọ ilé nù àpò ìyà lọ́sọkọ́ ẹ má jẹ́ aṣọ lẹ́nu. orúkọ mi ni Àràbà Ìfálérè Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọlá kejì tí mo jẹ́ Àràbà Olúṣẹ̀ṣe fún ilẹ̀ Ìbàdàn mo sì jẹ́ igbákejì Àràbà àgbáyé. àṣẹ o.